lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ pa lóko kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú wọn. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoloyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí. Everlasting Father, Bàbá ayérayé, I am that I am. èmi ni tí ń jẹ́ èmi ni. We thank you this morning A dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí for giving us another unique opportunity to be in your presence. wípé ẹ fún wa ní àǹfààní ńlá yìí láti wà ní ọ̀dọ̀ yín. Be thou exalted in the name of Jesus. Ẹ di gbígbéga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ mánà láti ọ̀run, we bound every contrary spirit, gbogbo ẹ̀mí ìṣelòdì la gbé dè. every mami water spirit, Àwọn ẹ̀mí burúkú inú omi, every ungodly spirit àwọn ẹ̀mí àìwà bí Ọlọ́run that will like to surface here this morning, tá fẹ́ yọjú ràn níbí lónìí, we ban them, gbogbo wọn la gbé dè. we cast them into the bottomless pit, A sì jù wọ́n sí ọgbọ́n àìnísàlẹ̀. and I release fire from above to consume them. Mo sì pe iná sọ̀kalẹ̀ látòkè kó jó wọn run. In the name of Ní Jesus, orúkọ Jésù. let this message revolutionize our life individually. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe. For in Jesus' wonderful name, I pray. Amen. No more backwardness. Kò sí ìfàsẹ́yìn mọ́. I believe you have been experiencing a lot of backwardness in your business, in your family, in your relations for a very long time. Mo mọ̀ wípé ọ̀pọ̀ nínú wa láti ní ìrírí nínú ilé wa, nínú ayé wa, nínú ẹbí wa àti nínú iṣẹ́ wa, ìrírí ìfàsẹ́yìn fún But God asked me to tell you, ṣùgbọ́n Ọlọ́run wípé kí n wí fún ọ, no more backwardness. kì yóò sí ìfàsẹ́yìn mọ́ láyé rẹ. Exodus 14:10-15. Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 10 sí 15. I read. Mo kà á. And when the Pharaoh drew near, the children of Israel lifted their eyes, and behold, the Egyptians marched after them. So they were very afraid, and the children of Israel cried unto the Lord. Mo ka ẹsẹ̀ 10. Nígbà tí Fáráò sì ń súnmọ́ tòsí, àwọn ọmọ Ísírẹ́lì gbé ojú sókè, sì kíyèsí àwọn ará Íjíbítì ń bọ̀ lẹ́yìn wọn. Ẹ̀rù sì bà wọ́n gidigidi. Àwọn ọmọ Ísírẹ́lì sì ké pe Olúwa. They were troubled Wọ́n ń gbọ̀n jìnnìjìnnì because of their enemy. nítorí ọ̀tá wọn. Their life had been traumatized. Ayé wọn wọ́n ti la ìnira kọjá púpọ̀. They don't even know where to run to. Wọn ò wá mọ ibi tí wọn ìbá dorí kọ mọ́. For good 430 years, Fún 330 ọdún. their life has been bastardized. Ìgbésí ayé wọn wọ́n ṣe é báṣubàṣu fún wọn. All their properties,
gbogbo ẹrù wọn, all their belongings gbogbo ohun tán ní, were disintegrated. gbogbo rẹ̀ ná pín yẹ́lẹyẹ̀lẹ mọ́ wọn lọ́wọ́. How are we going to do it? Báwo gan ni ká ti á ṣe? This is what we call a great backwardness. Èyí tá à ń pè ní ìrírí ìfàsẹ́yìn burúkú rèé. But they cry unto the Lord. Ṣùgbọ́n níbẹ̀ wọ́n kígbe pé Olúwa. There is a God that can settle your case. Ọlọ́run nìkan ló lè yanjú ọ̀rọ̀ rẹ. Even for what people are passing through in this nation. Kódà fún ohun tí àwọn èèyàn ń là kọjá ní orílẹ̀-èdè yìí. The life of many people has been disintegrated. Ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ẹ̀dá ló ti pín yẹ́lẹyẹ̀lẹ. Even the whole world has been disintegrated. Kárí ayé gan gbogbo rẹ̀ kò kórajọ ó pín káàkiri. We don't even know where to run to now. Àti ẹ̀wá mọ bíi tí àbá ṣágbà báyìí. The overseas we thought that is a settled place. Òkè òkun táwa rò wípé ibẹ̀ rẹ̀ ṣọ̀mṣọ̀m. It's no more settled. Kò rọ̀ ṣọ̀mṣọ̀m mọ́. Because of the pandemic. Nítorí òjòjò tó gbòde kan níbẹ̀. People were trembling. Àwọn èèyàn náà sì mọ́ lára lọ́hùn. But there is God. Ṣùgbọ́n Ọlọ́run kan ń bẹ. Who can put everything in order. Ẹni tó lè mú ohun gbogbo bọ̀ sí ètò. In time of distress. Ní ìgbà ìbìnújẹ́. In time of trouble. Ní ìgbà ìpọ́njú. Is always available. Ó ń bẹ lárọ̀ọ́wọ́tó. Verse 11. Ẹsẹ̀ kọkànlá. Then they said to Moses. Wọ́n sì wí fún Mósè pé. Because there were no graves in Egypt. Nítorí tí kò sí isà òkú ní Íjíbítì. Have you taken us away to die in the wilderness? Kí ìwọ ṣe mú wa wá láti kú ní ijù yìí bí? Why have you so dealt with us? Èéṣe tí ìwọ fi ṣe wá bẹ́ẹ̀? To bring us up out of Egypt. Láti mú wa jáde kúrò tí Íjíbítì wá. When they were in Egypt. Nígbà tí wọ́n ń bẹ ní ilẹ̀ Íjíbítì. They were eating. Wọ́n jẹun. They were eating. Wọ́n jẹun. But immediately they are out of Egypt. Ṣùgbọ́n ní kété tó fi Íjíbítì sílẹ̀. Now, Moses. Ìwọ Mósè. You brought us out of Egypt. Ìwọ ló kó wa kúrò ní ilẹ̀ Íjíbítì. This is another sovereign. Ìyà míì ló tún wọ̀n wá sí yìí. The problem we are experiencing right now is becoming unbearable to us. Ìṣòro tá à ń là kọjá lọ́wọ́lọ́wọ́ ó ti kọjá àyè fún wa. The time we were in Egypt. Ṣèbí ìgbà tá a wà ní Íjíbítì. But we are still eating. A mà sì ń jẹun kẹ. 3 square meal. Oúnjẹ mẹ́tẹ́ wa ń pè. But why do you brought us here? Èé ṣe tó fi wá mú wa wá sí irú ìyà yín. Our life is recording retrogression. Ìgbésí ayé wa ó ti ní ìfàsẹ́yìn. Backwardness has become our watchword now. Bẹ́ẹ̀ náà ni ìpadà sẹ́yìn òun láranjú mọ́ báyìí. We are tired. Ó dẹ̀ ti wá sún wa o. Verse 12. Ẹsẹ̀ kejìlá. Is this not the word that we told you in Egypt? Ọ̀rọ̀ yìí kọ́ ni àwa ti sọ fún ọ ní Íjíbítì pé. Saying. Wípé. Let us alone that we may serve the Egyptians. Jọ̀wọ́ wa jẹ́ kí àwa kí ó sì máa sin àwọn ará Íjíbítì. So they were pleased to remain where they have been tormented. Ìyẹn ni wípé ó tẹ́ wọn lọ́rùn láti padà sẹ́yìn sí ibi tí a ti ń ni wọ́n lára. We are okay here. Ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀. Why do you brought us out? Èé ṣe gan tó fi mú wa kúrò níbẹ̀. Because our present experience. Nítorí ipò tá a bára wa yìí. Is different than what we are experiencing in the land of Egypt. Ó ti yàtọ̀ sí èyí tí a ní ìrírí rẹ̀ ní Íjíbítì. They have forgotten one God. Wọ́n mọ̀ ti gbàgbé Ọlọ́run wọn kan ṣoṣo. That can deliver them. Èyí tó lè yọ wọ́n. So some children of God today. Bẹ́ẹ̀ náà lórí láyé ọmọ Ọlọ́run míì lónìí. Look, Pastor, I've been praying for a long time. Pastor farabalẹ̀, ó pẹ́ tèmi gan ti ń gbàdúrà bọ̀. Let me visit another place. Jẹ́ kí n tún yọjú ràn lọ́bọ̀ míì.
let me go and check another anointing. jẹ́ kí tún lọ dán ìfàmìróyàn mi wò. From there, láti bẹ̀ lọ. they will fall into the hand of hoodlums. wọ́n á sì kó sọ́wọ́ àwọn jàǹdùkú nígboro. Which they call they identify themselves as a pastor and a prophet. ní àwọn tó ń pariwo wípé wòlíì làwọn olùṣọ́ àgùntàn làwọn ń ṣe pẹ̀lú. You don't need to run hectare and scatter. ìwọ ò nílò kó o máa sá kíjokíjo ká. Moses, Mósè, you should have let us stay where we are tó bá before. ti fi wá sílẹ̀ níbi tá à ń gbé. For it will have been better for us to serve the Egyptians than that we should die in the wilderness. ó sàsàn fún wa láti máa sin àwọn ará íjíbítì ju kí àwa ká kú ní aginjù lọ. Compare the two trauma. wọ́n ń wá mú méjèèjì wọ́n jọ ń ṣe àfiwé rẹ̀. They look at what they are experiencing in the land of Egypt. wọ́n ń ro táwọn ń là kọjá ní ilẹ̀ íjíbítì lọ́hùn. After they left Egypt, àti wípé lẹ́yìn tí wọ́n kúrò ní íjíbítì báyìí. they discovered that their life is not settled like this. wọ́n wá rí wípé ìgbésí ayé wọn kò rọgbọ bíi ti tẹ́lẹ̀. It's not like before. kò dàbí ti tẹ́lẹ̀. You want to go back to Egypt. wọ́n wá wípé àwọn fẹ́ padà sí íjíbítì. But I pray for somebody listening to my message this morning. èmi wá gbàdúrà fẹ́nìkan tó ń tẹ́tí sí ọ̀rọ̀ yìí lówùúrọ̀ yìí. You will never go back to Egypt. láyéláyé o kò ní padà sí íjíbítì mọ́. Your life shall no more disintegrated in the name of Jesus. ìgbésí ayé rẹ kò ní pín yẹ́lẹyẹ̀lẹ mọ́. Verse 13. ẹsẹ̀ ìkẹtàlá. And Moses said to the people, Mósè sì wí fún àwọn ènìyàn náà pé do not be afraid. ẹ má bẹ̀rù, Stand still ẹ dúró jẹ́ and see the salvation of the Lord, kí ẹ sì rí ìgbàlà Olúwa which he will accomplish for you today. èyí tí yóò fi hàn fún yín ní òní. For the Egyptians whom you see today, nítorí àwọn ará Íjíbítì tí ẹ̀yin ń rí ní òní yìí you shall see again no more forever. ẹ̀yin kì yóò sì tún rí wọn mọ́ láéláé. I stand as a man of God, mo wá dúró bí ènìyàn Ọlọ́run. and I'm saying it authoritatively, èmi wá sọ jáde pẹ̀lú àṣẹ that the problem that you are looking at today, wípé ìṣòro tó rí lónìí yìí that has become paramount in your life, tó ti di bárakú láyé rẹ yìí you shall see it no more in the name of Jesus. ìwọ kì yóò rí mọ́ láéláé lórúkọ Jésù. You will never go back to Egypt. o ò ní padà sí Íjíbítì mọ́. Egypt is not a place of comfort. Íjíbítì kì í ṣe ilẹ̀ ìtura. It's a place of discomfort. ilẹ̀ ìnira ní í ṣe. It's a place of trauma. ó sì jẹ́ ibi ìnira. And I pray mo wá gbàdúrà you and your family ìwọ àti ẹbí rẹ will no longer experience Egypt in the name of Jesus. ìrírí Íjíbítì kì yóò sì jẹ́ ti yín mọ́ lórúkọ Jésù. Verse 14. ẹsẹ̀ ìkẹrìnlá. The Lord will fight for you. nítorí tí Olúwa yóò jà fún yín You shall hold your peace. kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́ o. Those of you who are weeping every day ẹ̀yin tẹ̀ ń sunkún lójoojúmọ́ because of one thing or the other. nítorí nǹkan kan tàbí òmíì. Maybe you have sickness bóyá o in bí your ẹni body. àìsàn nínú àgọ́ ara rẹ. Let me say a persistent sickness àìsàn tó lòun ò lọ bọ̀rọ̀bọ̀rọ̀ that has become paramount in your body system. tó ti bá àgọ́ ara rẹ múlẹ̀ gidi. The Lord asked me to tell you, Ọlọ́run wá wípé sọ fún ọ. the Lord will fight for you. Ọlọ́run yóò jà fún ọ. You shall hold your peace. ìwọ yóò sì bẹ̀rẹ̀ sí ní àlàáfíà. Your home has been disintegrated. bóyá ẹbí rẹ ló pín yẹ́lẹyẹ̀lẹ. Your marriage has been disintegrated. bóyá ìgbéyàwó tìrẹ ló pín yẹ́lẹyẹ̀lẹ. Well, ó dáná it's not too bad. kò tí ì bàjẹ́ jù It's not too late. kò sì tí ì pẹ́ jù.
for the intervention of God. fún ìdásí ti ọlọ́run. He will intervene. yóò dá sí ọ̀rọ̀ náà. There will be signs and wonders. ìyanu àti àmì yóò sì tẹ̀lé. Peace, àlàáfíà. tranquility ẹ̀rọ pẹ̀sẹ̀. shall be your portion in the name of Jesus. yóò sì jẹ́ ìpín tìrẹ lórúkọ Jésù. So when the Israel were murmuring, nígbà tí Ísírẹ́lì wá ń kùn. they were murmuring, wọ́n wá ń kùn. telling the leader that, oh, I'm sorry, the way you brought us here, we don't even like it at all. wọ́n bẹ̀rẹ̀ sí í kùn lórí àwọn aṣáájú wọn wípé bẹ́ẹ̀ tí kò wá sínú aginjù yìí kò tẹ́ wa lọ́rùn o. And God was watching them. Ọlọ́run sì tẹ́tí ó ń wò wọ́n. God was listening to all their supplications. Ó ń tẹ́tí sí gbogbo ìró wọn. What each of them was saying Ohun tí kálukú wọn ń fọ̀ jáde. that is not compliant with the rules and regulation of God. Èyí tí ò sì lọ pẹ̀lú ìlànà àti àṣẹ Ọlọ́run fún wọn. Verse 15, God says something very powerful Ní there. ẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún Ọlọ́run sọ nǹkan tó ní agbára. The intervention of God came suddenly. Ìdásí Ọlọ́run ó wọlé dé lójijì. At times, when you are fed up of life, Nígbà míì táyé gan bá sú ọ crying every day tó ń sunkún lójoojúmọ́ because of the present condition of your life, nítorí ipò tó bára rẹ lọ́wọ́lọ́wọ́. crying every day, Ó wá ń sunkún lójoojúmọ́. the intervention of God will soon appear. Ìdásí Ọlọ́run yóò sì wọlé tọ̀ ọ́ wá o. And the Lord said to Moses, Olúwa sì wí fún Mósè pé why do you cry to me? èé ṣe tí ìwọ fi ń ké pè mí. Why? Èrèdí Why are you calling me? èé ṣe tẹ́ fi ń pariwo. Because of the problem of my people. Ṣé torí ìṣòro àwọn èèyàn mi náà. Why do you cry to me? Èé ṣe tẹ́ fi ń pariwo létí mi. God asked me to tell you to. Ọlọ́run wá ní kí n sọ fún ẹ̀yin náà. Why are you crying? Èé ṣe tẹ́ ẹ̀yin náà fi ń sunkún ká. Because of the little problem you are experiencing right now. Nítorí ìṣòro kékeré tó ń là kọjá yìí. Why are you crying? Èé ṣe tó fi ń kígbe. Tell the Israelites, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé. for the children of Israel, Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé. to go forward. Kí wọn kí ó tẹ̀síwájú. No more backwardness. Ẹ ò padà sẹ́yìn mọ́ o. Moses, Mósè, you are my servant. ìránṣẹ́ mi ni ọ́. You are my servant. Ìránṣẹ́ mi ló ń ṣe. Don't ever listen to what people are saying. Mọ́ tẹ́tí sí igbe tó ń ké létí rẹ o. I raise you up Èmi ti gbé ọ dìde. for the salvation of my people. Fún ìgbàlà àwọn èèyàn mi ni. Why are they crying? Kí ló dé tán wá ń kígbe? Now, Báyìí, summon courage. ṣé ni kó ń pọkàn pọ̀. I'm with you. Èmi ń bẹ pẹ̀lú rẹ o. Tell my people Wí fún àwọn èèyàn mi. to go forward. Kán tẹ̀síwájú ni. No more backward. Wọn ò padà sẹ́yìn mọ́. Am I talking to somebody? Ṣé mo bẹ́ nìkan sọ̀rọ̀? I stand as a man of God Èmi náà dúró bí ènìyàn Ọlọ́run. and I prophesy to your life. Mo wá sọ àsọtẹ́lẹ̀ sáyé rẹ. Whatever things you are passing through and you are not satisfied with it, Ohun yòówù kó máa là kọjá tí inú rẹ ò sì dùn sí. no more backwardness. Ìwọ ò padà sẹ́yìn mọ́ o. O ò padà sẹ́yìn mọ́. God asked me to tell you, Ọlọ́run ní wí fún ọ. move forward. Tẹ̀síwájú. Forget about sorrow. Gbàgbé nípa àwọn ohun tó fún ọ ní ìbànújẹ́. No more sorrow. O ò ní ní ìbànújẹ́ mọ́. No more weeping. O ò ní sunkún mọ́. It is true. Òótọ́ ni. You are unable to pay the school fees of your children. O ò tí ì rówó iléèwé ọmọ rẹ san. Yes. Òótọ́ ni. You are yet to have your own apartment. O ò tí ì kọ́ ilé tara rẹ. Yes. Bẹ́ẹ̀ náà ni. You are yet to marry. O ò tí ì ṣègbéyàwó rẹ. Yes. Bẹ́ẹ̀ mọ̀ lórí. Even you have married. You have married. Ìwọ tó tiẹ̀ ti ṣègbéyàwó. But the marriage has been disintegrated. Ìgbéyàwó náà ó ti pín yẹ́lẹyẹ̀lẹ. Put your mind at rest. Ṣé ni ó fọkàn rẹ balẹ̀? Move on. Tẹ̀síwájú. Move on. Tẹ̀síwájú. Don't be tired. Má ṣe káàárẹ̀. Lord Jesus understand. Ó yé Jésù Olúwa. It shall be well. Yóò sì dára. Move on. Tẹ̀síwájú. Move on. Tẹ̀síwájú. Don't be tired. Má ṣe káàárẹ̀.
Lord Jesus, understand. Oyè Jésù Olúwa o. It shall be well. Yóò sì dára. The whole world is facing a lot of setback. Gbogbo àgbáyé nísìnyí òun ni wọ́n dásẹ̀ padà sẹ́yìn. Yes. Bẹ́ẹ̀ ni. God knows about it. Ọlọ́run ń tó ń ṣẹlẹ̀ ó yé o. Yes. He understands. Ó yé ó mọ̀. What is happening right now to the whole world. Ohun tó ń ṣẹlẹ̀ kárí ayé báyìí. Quite understandable. Ọlọ́run mọ̀ ó yé yékéyéké. Move on. Tẹ̀síwájú. Very soon, Láìpẹ́ yìí. people will celebrate you. Àwọn èèyàn wọ́n á wá bá ọ yọ̀. Now, if you look at Daniel, Tá a bá wo ìwé Dáníẹ́lì. in Daniel 6, Dáníẹ́lì orí ìkẹfà. verse 26, Ẹsẹ̀ ìkẹrìnléní. this is dín ní where ọgbọ̀n. God proved his own supremacy. Níbí báyìí ni a ti rí Ọlọ́run tó fi ìwà tóbi jù rẹ̀ hàn. His omnipresence. Àti bí ó ti jẹ́ Ọlọ́run tó ń bẹ ní ibi gbogbo. I make a decree that in every dominion of kingdom, men must tremble and fear before the God of Daniel. Ó wí pé mo pàṣẹ pé ní gbogbo ìgbèríko ìjọba mi kí àwọn ènìyàn kí ó máa wárìrì kí wọn kí ó sì máa bẹ̀rù níwájú Ọlọ́run Dáníẹ́lì. For he is the living God Nítorí pé òun ni Ọlọ́run alààyè. and steadfast forever. Òun sì dúró títí láéláé. His kingdom Àti ìjọba rẹ̀. is the one which shall not be destroyed. Èyí tí a kì yóò lè parun. Nobody can destroy the kingdom of God. Kò sí ẹ̀dá tó lè pa ìjọba Ọlọ́run run. It is impossible for your enemy to destroy your life suddenly. Torí náà kò ṣeé ṣe fún ọ̀tá rẹ láti sọ pé òun fẹ́ pa ayé rẹ run. As long as you remain in Christ, Níwọ̀n ìgbà tó o bá dúró nínú Kristi. as long as Christ is in you, Tí Kristi pẹ̀lú sì ń gbé inú rẹ. you have dominion every evil power. O ní agbára lórí ẹ̀mí burúkú gbogbo. Like one song that I sang about 3 years ago, Gẹ́gẹ́ bí orin kan tí mo kọ bí ọdún mẹ́ta sẹ́yìn. dominion power Agbára ìjẹgàba has been given unto me. láti fi fún mi. You Satan, you are defeated. Torí náà ìwọ Sátánì àti borí rẹ náà. Dominion power has been given unto you as a Christian Agbára ìjẹgàba àti fi fún ọ bí Kìrìsìtẹ́nì. to trap over the lions, over the serpents. Láti tẹ orí àwọn kìnìún ayé rẹ àti ejò bẹ̀. A power that be given unto you. A ti fún ọ ní agbára kan. You don't make use of it. Ìwọ ló lo agbára yìí. For he is living God. He is a living God. Nítorí pé Ọlọ́run alààyè ni. His kingdom is the one which shall not be destroyed. Ìjọba rẹ̀ sì ni èyí tí a kì yóò lè parun. And his dominion shall endure to the end. Àti agbára ìjọba rẹ̀ yóò sì wà títí dé òpin. Now listen. Tẹ́tí. He delivers and rescues. Òun a máa gbani, òun a sì máa yọni. Gbanigbani, tètè gbani là. Great deliverer, deliver us. Gbanigbani, tètè gbani là. Mo sá di ọ bàbá, mo sá di ọ ọmọ. Gbanigbani, tètè gbani là. O great deliverer, deliver us. I run unto you, I cling unto you, deliver us. He delivers and rescues. Òun a máa gbani, òun a sì máa yọni. In time of trouble, Ní ìgbà ìdààmú, in time of discomfort, ní ìgbà ìnira, he's always by your side òun a máa wà ní ìtòsí ẹni to deliver you. láti gbà ọ́. No more backward. Ìwọ ò ní padà sẹ́yìn mọ́. Ọ̀tá fẹ́ pa lóko kò ṣeé pa, Olùgbàlà gbé mi sókè lójú wọn. Ọ̀rẹ́ mi, kí ló dé tó o fọwọ́ lẹ́rán tó o forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ,
kò sówó bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. ṣé kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ ni o. ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. gbogbo kíni. gbogbo nìṣe níbi tí olúwa sínú bàbá wa prophet dr jb kumoloyi ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní the world bible church 1 ganiu muraina close ajẹ́lógo ketu lagos. fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí.